ọjà owó kìlà ní tó bá jẹ́ tìrí mọ̀ kìlà ké àmàlìjọ́ ní mọ́ọ̀nù àlọ́lọ́hun gbogbo ọjọ́ ti lọ ẹgbẹ́ ọdún ẹwọ máwò mi o wọ́n ti fún ọmọ yẹn lọ́wọ́ ọlànà bì ní ẹwọ máwò ọmọ mú yẹn. Bàbá bá fẹ́ bàjẹ́ wọn yẹn kí ọdún ẹ sí. Ẹ make arrangement fún un. Tí wọ́n fẹ́ bàjẹ́ wọn ni ẹ fi ọdún ẹ sí. Tí ọba fẹ́ bàjẹ́ kí lọ ọ́fíìsì yọ orí kí n gbọ́. Ọlọ́mọ pa àjòjì wa nìyí ní kékeré tó lè bá wa gbé èsì lábù yìí lárugẹ. Kò lè bá wa gbé èsì lábù yìí lárugẹ. Ọlọ́mọ pa àjòjì wa ní ọ̀sán ọmọ àfáà ní kékeré kó lè bá wa gbé èsì lábù yìí lárugẹ. Kò lè bá wa gbé èsì lábù yìí lárugẹ. Gbogbo alálùfáà ti ń bẹ ní kalẹ̀ mo kí yín o. Hafisa tó sì ní kí ni ẹlòmíì kọ. Mo kí bàbá mi Muhammad Ali. Bàbá ọ̀rọ̀ inú mo kí yín ọlọ́run jẹ́ kárí yín pẹ́. Gbogbo alálùfáà ti ń bẹ ní jòkógbò kí yín. Ọlọ́run jẹ́ kẹ̀pẹ́ fún wa. Ni mo ti sọ pé ibẹ̀ ni kò ti dá mi lọ́la o. Ibẹ̀ ni kò ti dá mi lọ́la. Ibẹ̀ ni kò ti dá mi lọ́la o. Ibẹ̀ ni kò ti dá mi lọ́la. Nínú ìjọ akíkú sọlọ ìmọ̀ mi mọ̀. Ibẹ̀ ni kò ti dá mi lọ́la. Nínú àṣà láti akíkú sọlọ ìmọ̀ mi mọ̀. Ibẹ̀ ni kò ti dá mi lọ́la. Ibẹ̀ ni kò ti dá mi lọ́la o. Ibẹ̀ ni kò ti dá mi lọ́la. Owó ẹ̀ka ń sọ pé látàǹsánà, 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 ọ̀rọ̀ apániṣílò aláàjì sí fífà ṣòro gbọ́dọ̀ máa ń ṣẹ̀ṣẹ̀ sí ìwọ̀n apániṣílò gbogbo ẹ̀yìn bàbá bàbá mo kí yín o mo fi sí bàbá wa ádámù àlẹ́ àwòrán mo fi kí yín mo fi sí bàbá wa kàmọ́lù nílò ẹ̀rí mo fi kí yín mo fi sí bàbá wa lábẹ́lú ìdòní bàbá mo fi kí gbogbo wa bàbá. Bàbá mo fẹ́ lọ bá àwọn àlùfáà mi. Àdàgbòngò lọ. Àfáà ni Muhammad Ali. Àdàgbòngò lọ. Abdulrahman Ayo Mọ̀kó Mara. Láti MTN. Àwọn tèmi náà ń lọ́dún lówó. Àwọn tí wà wọ́n náà wà lówó. Abdulrahman láti MTN. Gbogbo yín pátápátá ni mo kí láìpẹ́ ní kọ̀ọ̀kan sí. Gbogbo akíf mo kí yín ó àṣà láti fi mo wà. Ìbá ti ṣoríire. Gbogbo ìjọ bàbá wa rí díwọ́ nílẹ̀. Ẹ bá ń sọ pé àṣà láti tẹ̀mí wà o. Ìbá ti ṣoríire. Àti mo ní ìgbà tí mo bá tó yú mi. Ṣé mo ní ìgbà tí mo bá tó yú mi. Àṣàlá tún ti mo wà ní má ti ṣoríire. Àṣà ọmọ àṣà ẹ mọ olùkọ́ ẹ mọ rárá o. Aláwa sálà mọ̀rọ̀ mọ̀rọ̀ àbábò kan. Ta ló máa ṣoríire? Àwa ṣoríire. Aláàjì Ìbàdàmọ́ sí Saheed. Aláwàsá alábọ̀wọ̀ ọmọdé abẹ́hùn ìka o. Sega investment. Sega. Sega. Nínú olóoríire. Èmi jẹ́ kọ́. Sega. O ti yá èmi ní olóoríire. Èmi jẹ́ kọ́. Sega. Ó wá èmi jẹ́ kọ́ níbẹ̀ níbi tèmi nínú o.
emi je kan ninu ole ri alaji awosi ore yi o ma du oni kan aji awosi ore yi o ma du oni kan mi se ri baba wa ri bi ona la yo afa ba fa afa bibi wa ni la mi ki gbogbo yo o si ki gbogbo ile okan baba jini baba jini alhamdulillah thank you allah aji awolusi alhamdulillah thank you allah thank you allah for your blessings on me alhamdulillah thank you allah baba jini o si ki gbogbo ile Alhaji Saheed Adebiyi Unique Putters Alhaji Saheed Adebiyi Unique Putters Wọ́n sọ ya Olusi Ìwàlẹ̀ Àkọ́bẹ̀ Ìṣọ́lá Àwọn district mi ní Jamali District 20 Àwọn district mi wọ́n sọ ya Olusi Ìbísẹ̀ tí mo wọ́n ya àgbà náà ó ní wọ́n bẹ̀rẹ̀ àtúbọ̀ máa pọ̀ sí ni Awolusi oya Ọlọ́run jẹ́ kódà fọmọ wa. Aláti Awolusi Ọlọ́run jẹ́ kódà fọmọ wa. Kò lè dára fún ọmọ kó má máa rògbò. Ọlọ́run jẹ́ kódà fọmọ mi. Ọlọ́run jẹ́ kódà fọmọ wa. Ọlọ́run jẹ́ kódà fọmọ wa. Ọlọ́run jẹ́ kódà fọmọ kó má máa rògbò. Aláti Awolusi. Aya wa mo mi ni basida ye ye aya wa mo mi ni basida mo ba ni o si to fun mo ni ina o to sa wa mo mi ni aya wa mo mi ni basida aji awo mi si olohun je ko dara fomo wa olohun je ko dara fomo wa baba bibi wa ni bi Mọ̀tò tẹ́lẹ̀ bùnmi kọ́. Ọkọ̀ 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 àbẹ̀ ní bùnmi kọ́. Ọwọ́ ṣàánú ọkọ̀ bùnmi àbí o. Tọmọtọmọ lè ṣe orí ìlú. A ní o. Owó ta ló máa ṣe orí ìlú. Àwa sórí rè é. Nínú ọ̀dún ta. Nínú ọ̀dún ta wá yìí. Nínú ọ̀dún ta. Aláti Aláti
Soda. What's the answer? Fẹ́ sọ jayé, ó sọ wé sí ní ìtàn lọ́wọ́lọ́wọ́, ọ̀fẹ́ sọ jayé.